ojojo sere aku fo mi mo saku de dasiko yi adara fun wa o lagba olon ko to di pe akan si agba mi itu bo se nlo fun ti osun ni eje mo wa se ti igbo wa gege bi ise wa nbi bo se nlo ni abala eto igbokegbodo oko ofurufu awon ko ofurufu to wa nle to ma